Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. All glory unto the Lord in the highest. Mo ní ògo ni fún Olúwa Ọlọ́run lókè ọ̀run. Glory unto the God in the highest. Níbikíbi tí ẹ ti ní àǹfààní láti máa wò wá lọ́wọ́lọ́wọ́. Wherever you are privileged to view us, Mo ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. I say glory unto the Lord in the highest. Ní àkókò yìí, In this time, ẹ bá mi pe àwọn aráalé wa let's call our co-neighbors láti jẹ́ alábàápín oore ọ̀fẹ́ tí ó fẹ́ jáde ní àkókò yìí. to be a partaker to this grace that's about to come up. Ní orúkọ Jésù Násárẹ́tì, In Jesus' name of Nazareth, ìmọ́lẹ̀ ẹwọ Ọlọ́run yóò sì tàn sí ìdílé wa. the light of God's word will shed into our homes. Ní báyìí, Now, a ó lọ tẹríba fún àdúrà we shall go back for prayers láti fi rin ìrìnàjò wa lọ́wọ́. to aid our journey. Ọlọ́run Baba Ọmọ Ẹ̀mí Mímọ́. God the Father, Son, and A Holy tún lọ Spirit, nínú àrò agbára rẹ báyìí. we are going in your powerful Ẹ wá word. kún wa lọ́wọ́ ṣiṣẹ́. Father, be with us. Bí ọ̀rọ̀ orí ọ̀fẹ́ yìí ṣe ń jáde, And this word of grace is coming for us, gbogbo ọkàn tó gbàgbọ́ nínú rẹ̀, for every believer's soul. ẹ fi ṣe àwòtán ayé wọn. Father, make their life whole. Ẹ fi rin ìrìnàjò ayé wọn lọ́wọ́. Father, heal their life. Ẹ fi sòkun ayé wọn di ìmọ́lẹ̀. Father, make their life Ẹ come fi life. gbogbo yín ga nínú ilé wọn. Amen. Ẹ fi fà wọ́n lọ́wọ́ sókè. Amen. Adúpẹ́ tó pẹ́ ti gbọ́. Thank you because of that. Jésù agbára wa. Amen. Kí hallelujah. Hallelujah. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Kí hallelujah. Hallelujah. Ẹ̀yin ọba ẹ̀rí ńlá lógo. Ẹ pàtẹ́wọ́ ńlá fún nílé ayọ̀. Amen. Amen. Orúkọ tèmi ni Pásítọ̀ Àmọ̀wò Bílí Gbádébọ̀. My name is Pastor Amawobili Gbadebo. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ láti inú ìjọ májẹ̀mú tuntun ti Kérúbù àti Séráfù. As you've known from the Church New Covenant Kérúbù and Seraphim, Èrè gbogbo àgbáyé. World Evangelical Church of God, Orí òkè ìgbàlà. Mountain of Salvation, Èyí tí a kalẹ̀ sí nọ́mbà 26 Àrídẹ́gbé Street. that started at 26 Aridegbe Street, Asájọ Estate Olódùbútẹ́ Ìkòròdú. Asajo Estate, Olode Bute Ikorodu. Ibẹ̀ ni Olúwa ti rán wa jáde That's where God sent us from. ní gbogbo ọ̀sẹ̀. On every day, Yóò sì dára fún wa. it shall be well with Ní us. báyìí, Now, ká tó lọ nínú ohun gbogbo. before we continue, Àkọlé ọ̀rọ̀ Ọlọ́run the topic of God's word èyí tí Olúwa fi rán wa. that is sent to us, Ó là ń pè ní that's what we title àṣírí ọlà The Secret of Wealth láti ọ̀dọ̀ Ọlọ́run wa. from God. Àṣírí ọlà The secret of wealth láti ọ̀dọ̀ Ọlọ́run wa. from God. Ẹ má gbàgbé wípé Don't forget that àṣírí ọlà the secret of wealth ó pọ̀ lónírúurú. is of diverse form. Èṣù náà ní àṣírí ọlá tirẹ̀. Satan himself has the secret of wealth. Àwọn adáhunṣe náà ní àṣírí ọlá tiwọn. Even the herbalists all have their own secret of wealth. Olúwo àwọn tó wà nínú ayé iná mọ àṣírí ọlá wọn. Everyone in this world knows their secret of wealth. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run But in accordance to the teaching of God àti ìmọ̀ tí Ọlọ́run fi mọ̀ wá, and with the understanding given to us, Olúwa ní ká mú àṣírí yìí wá fún ọ. God said we should bring to forth this secret. Bí o bá fẹ́ là nípa ti Ọlọ́run, If you want to scale through in accordance to God, tó o fẹ́ là nípa ti Ọlọ́run ọ̀gá ògo, you want to scale through by the virtue of God, tí àṣírí ọlá rẹ fẹ́ ti ọ̀dọ̀ Ọlọ́run ọ̀gá ògo wá, and you want your secret of wealth to come directly from God, bá ń wá nǹkan fìdílé. get yourself something to sit Èyí tó on. jẹ́ ìmọ́lẹ̀ ńlá, This is another powerful life èyí tó lọ ní ká tàn fún gbogbo ènìyàn. that God said we should share with everyone. Gbogbo gbàdúrà I pray bí a ṣe ń gba ìrere yìí gbọ́, as we are hearkening to this tá a administration sì ń gbé ìgbésẹ̀ nípa rẹ̀. and take a step on them, Ọlọ́run yẹn the wealth of God yóò wọlé tọ̀ wá. will visit us. Bẹ́ẹ̀ lórí kò ní yí padà. So shall it be changed now. Today, A bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yẹn we shall start this spiritual work látinú ìwé òwe from the book of Proverbs, èyí tí ọba Sólómọ́nì kọ the one that is written from King of Solomon. 22 Proverbs chapter 22, verse 29. verse 29. Ẹ gbọ́ bí wọ́n ṣe kà á. Ìwọ rí ènìyàn tó ń fi àìṣèmẹ́lẹ́ ṣiṣẹ́ rẹ̀. See thou a man diligent in his business. Òun dúró níwájú àwọn ọba. He shall stand before kings. Òun kì yóò dúró níwájú àwọn ènìyàn lásán. He shall not stand before the mean men. Amen. Amen. Àṣírí kan nìyẹn. This is another secret. Ó ní ìwọ rí ènìyàn tó ń fi àìṣe ìmẹ́lẹ́ ṣe iṣẹ́ rẹ̀. That you thou see a man diligent in his work. Òun ó dúró níwájú àwọn ọba. He shall stand before the kings. Òun kì yóò sì dúró níwájú àwọn ènìyàn And he will lásán. not stand before the mean men. Yẹn ni pé bí o bá jẹ́ alákìkanjú ènìyàn, That means you have been industrious, tó o bá jẹ́ni tí ó fẹ́ ṣiṣẹ́, that you have that zealousness for work, tó o jẹ́ni tí kì í ṣe ọ̀lẹ, that you are not a lazy person. ó ti sóòtú ọ̀ pé o ò lè tòṣì láyé. It's very certain that you will never be wretched. Ọ̀lẹ nìkan It's just a sluggard person ló lè máa gbégbá báárà kiri. that can beg for bread.
tó bá jẹ́ ẹni tó jẹ́ alákíkanjú, if you are a person that is very hard work, ẹni tó ríṣẹ́ tó sì fẹ́ ṣe, the person that shows enthusiasm towards ẹni work, tó gbaṣẹ́ tó sì ṣe é, the person that gets work and do, ó dá mi lójú is very certain, gẹ́gẹ́ bí ẹni tó kọ̀wé ìṣèkọ́ in accordance to the writers of this scripture, kò lè tọrọ jẹ láíláí. that person will never beg for bread. Ọ̀nà ọ̀la ni kéèyàn ríṣẹ́. It's a waste of wealth for one to see work and do. Bí èèyàn kì í bá ṣe ìmẹ́lẹ́ ènìyàn, If one is not possessing a slugger spirit, kò lè tòṣì lábẹ́ ọ̀run. that very person will never beg for bread. Níwọ̀n ìgbà tí ó ní ipá àti agbára láti ṣiṣẹ́, In as much as you have this ability and capacity to tó work, ti ń lo ipá àti agbára tí ó fi fún ọ láti ṣe é, and you are using the ability God has given to you to do them, lábẹ́ àkóso bó tilẹ̀ kí ó rí, under any circumstances might be, ìwọ á máa rí ọwọ́ ti bẹnu. you shall triumph and skate you. Bíbélì yẹn wípé ẹni irú ènìyàn bẹ́ẹ̀ kì yóò dó láàrin àwọn ènìyàn lásán. The Bible says that that person will not stand in the midst of mean persons. Láàrin àwọn aládé ayé yìí, òun náà yóò darapọ̀ mọ́ wọn. He will be and stand in the midst of the crown kings. Èyí ò tẹ́ ẹ lè jẹ́ ọlọ́lá nínú ayé yìí. One cannot just be walling in life Béèyàn bá jẹ́ ọ̀lẹ ènìyàn, if one is a lazy person. ọgbọ́n wo ló fẹ́ dá sí i? What techniques are you using? Tẹ́ẹ̀mí ọ̀lẹ bá finú ayé rẹ̀ ṣe bùgbé. When the slugger spirit possessing your Tí life, oríṣẹ́ tí o kò ṣe, that you find work but you are not able báwo to lè do, ṣe fẹ́ là? how will you stay true? Ọlọ́run ò tẹ́ ẹ lè ràn ẹ́ lọ́wọ́. God will never aid you. Ọlọ́run kì í ràn ọ̀lẹ lọ́wọ́. God will never aid a sluggard person. Ẹnikẹ́ni tí ò bá jẹ́ alákìkanjú láti ṣiṣẹ́, Anybody that is not industrial, Ọlọ́run kì í darapọ̀ mọ́ ìrìn àjò ẹni bẹ́ẹ̀. that God will not join the journey of that person. Kò tẹ́ ẹ lè ràn ọ́ lọ́wọ́. It will never aid you. Ìdí nìyẹn, That's the reason. ìgbésẹ̀ àkọ́kọ́ The first step, tí a bá fẹ́ jẹ́ ẹni tó ní ọlà, if you want to be worthy, tó jẹ́ ọlà láti ọ̀dọ̀ Ọlọ́run, that chooses to be worthy a from gbọ́dọ̀ God, jẹ́ alákìkanjú, we must be that ẹni industrial. tó lè ṣiṣẹ́ The person that tries to work, bí a dẹ̀ ṣe ń ṣe èyí. and you are seeing doing this, Ọlà, the wealth, ọlá, riches Ọlọ́run of God yóò darapọ̀ mọ́ ìrìn àjò ayé wa. come in our lives. Bákan náà mo wà nínú ìwé òwe, We are in the book of Proverbs again. ẹ wo orí kẹrin yẹn, Proverbs chapter ẹ 4 jẹ́ kán kà á láti ẹsẹ̀ ìkeje from verses 7 títí dé ìkẹsàn-án, to 9. ẹ gbọ́ bí wọ́n ṣe kà á. ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni láti ní ọgbọ́n, Wisdom is the principal things, àti pẹ̀lú ìní rẹ̀ gbogbo ní òye. and with all things get understanding. Gbé e ga, Exalt her, òun ó sì máa gbé ọ lékè. and she shall promote you. Òun ó mú ọ wá sí ọlá. She shall bring you to honor Nígbà tí wọ́n bá gbé e mọ́ra, gbà á mọ́ra. when thou embrace her. Òun ó fi ohun ọ̀ṣọ́ dáradára sí ọ ní orí. She shall give to your head an ornament of grace. Òun ó fi ọ̀já dáradára fún orí rẹ̀. A crown of glory shall be delivered to you. Amen. Amen. Àṣírí ọlà kan tún nìyẹn, That's another secret of wealth. ó ní ọgbọ́n. That is Bí wisdom. Ọlọ́run bá yọ̀ǹda ọgbọ́n fún ènìyàn, If God granted one wisdom, ọlà tó ga jùlọ láyé yìí ni. that is the wealth that surpasses. Torí pé kò sí àrà tí ọgbọ́n ò lè dá. Because wisdom can do everything. Ohunkóhun tí èèyàn bá yàn láti máa ṣe nínú ayé yìí, Whatsoever one chooses to do on earth, tí ọgbọ́n Ọlọ́run bá ń bá a ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀, if the wisdom of God works with that person, ó di dandan kó tan àwọn ẹlẹgbẹ́ rẹ̀ yọ. definitely it will fetch you among his peers. Ohun tí èèyàn bá dẹ̀ ń ṣe tí ó dára jù, And what one doing that is good, tí àwọn ènìyàn ń rí, that is very visible to people, ó di dandan kí wọ́n máa fẹ́ ẹ. it's very good that they will want it. Ìdí ẹ̀ ní ọ̀jọ̀gbọ́n yẹn fi kọ ìwé yẹn wípé That's the reason this person wrote this book. ìpìlẹ̀ ẹ̀ṣọ́ ọgbọ́n ni láti ní ọgbọ́n, That the principal thing is to have wisdom. àti pẹ̀lú ìní rẹ̀ gbogbo ní òye. And for everything is wisdom. Nígbà tó di ẹsẹ̀ kẹjọ yẹn, When he gets to the verses ó ní 8, gbé e ga, he said, exalt her, òun ó sì máa gbé ọ lékè, and she shall promote you, òun ó sì mú ọ wá sí ọlá. and she shall bring you to Ní honor. ìgbà tí wọ́n bá gbà á mọ́ra, When you embrace her, òun yóò fi ohun ọ̀ṣọ́ dáradára sí ọ ní orí. she shall give to your head ornament of grace. Arákùnrin àti arábìnrin, Brethren, men and women, ohun tí ọgbọ́n sínú ayé ènìyàn nìyẹn. that's the work of wisdom in Ìdí one nìyí side. tí ọgbọ́n bá kù fún ẹnikẹ́ni, That's the reason when one lack ó wisdom, ní ẹ jẹ́ kí ó béèrè, let them ask, Ọlọ́run á sì máa fi fún ni and God will give it láì ṣe èrègùn. without even asking Èmi for ò mọ ohun feedback. tí ó dáwọ́lé, I don't know what to lay hands o on. nílò ọgbọ́n You need wisdom kó o lè tayọ nínú ìrìn àjò yẹn, for you to skate through in that kí journey, ọlà lè wọlé tọ̀ ọ́ lórí and ẹ̀. for wealth to come to you on earth. Ọgbọ́n jẹ́ Ọlọ́run fún ara rẹ̀. Even the wisdom serves as God himself. Níbi tí ẹ̀mí ọgbọ́n bá sọ̀kalẹ̀ Where the sí, spirit of wisdom dwells, ẹnikẹ́ni tí ọgbọ́n bá ṣiṣẹ́, anybody that the wisdom works with, ẹ máa rí ògo Ọlọ́run nínú ayé you rẹ̀. will see the glory of God in their life. Á dẹni àpésìn,
they will be bad for. Adẹni tí gbogbo èèyàn fẹ́ rí. That it will be someone that people want to see. Èmi ò mọ irú iṣẹ́ tí o gbà. I don't know the type of Mi ò work mọ you're irú iṣẹ́ doing. tí o yàn. I don't know the type of your Ṣùgbọ́n o task, nílò ọgbọ́n pẹ̀lú rẹ̀. but you need wisdom with it. Ìdí ni ta gbọ́dọ̀ béèrè fún ọgbọ́n. That's the reason we must seek Kí a wisdom lè dẹni títayọ láàrin àwùjọ. for us to triumph among multitudes. Bíbélì ní tí a bá gbà á mọ́ra, The Bible said that when we embrace á that, gbé wa lékè. it will make us triumph. Ìyẹn pé á gbé wa lọ sí ibi gíga. That means it will take us to the uttermost Á mú place, àwa sí ọlá. and it will bring us to wealth, Á sọ wá di ọlọ́rọ̀. and it will give us riches. Ọgbọ́n sọ èèyàn dẹni gíga láyé. Wisdom make one to go higher in Ìdí ni life. tí ó fi jẹ́ àṣírí ọlá That's the reason it happens to be the spirit of láti ọ̀dọ̀ wealth Ọlọ́run wá. from God. Ìwọ̀nba àwọn tí Ọlọ́run yọ̀ọ̀da rẹ̀ fún. Just feel that God has been blessed Àbáwọn with, tó wọ ọgbọ́n yẹn rí gangan. or for those that seek for this wisdom, Ó ní dán kí ògùn wọn kó bú jáde láàrin àwùjọ. definitely their glory will shine. Ó ní dán kí ẹwọ́n Ọlọ́run kó fà nínú ayé wọn. Definitely the beauty of God will manifest in their life. Bí a ṣe ń ṣàwárí ọgbọ́n As we are searching this wisdom, àbí tí a gbé ìhámọ́ra ọgbọ́n as we are Ọlọ́run taking the emblem of God's wisdom, ní orúkọ Jésù in Násárẹ́tì, Jesus' name of Nazareth, ọlá Ọlọ́run the yẹn words of God mo ní àpàgọ́ tí wàá. will dwell with us, Olùgbé eléyìí jẹ́ àṣírí, because it is a secret. ó jẹ́ àṣírí ọrọ̀, It is a secret of wealth, ó sì jẹ́ àṣírí agbára, and it's a secret of ó power, sì jẹ́ àṣírí ọlà. and it's a secret of wealth. Níbikíbi tí ọgbọ́n bá pàgọ́ sí Wherever wisdom dwells, tó jẹ́ ọgbọ́n ti Ọlọ́run, which happens to be the wisdom of God, àrà tó bá wulẹ̀ èèyàn lè fi dá. anything we like, we can do with it. Ọgbọ́n kì í dẹ̀ ń fàyàn sẹ́yìn Wisdom will never draw us bí back. kò ṣe kó gbé èèyàn lọ sí ibi gíga. If not to triumph once to the greater places. Gbogbo ẹ̀yin tí ọgbọ́n Ọlọ́run wà nínú For ayé all you that have this wisdom of ní God, orúkọ Jésù Násárẹ́tì in Jesus' name of Nazareth, yóò gbé yín dé ibi gíga, may He exalt you. yóò fà yín lọ sí ipò ọlà. May He take you to the greater places. Bẹ́ẹ̀ lórí kò ní yí padà. So shall it be changed now. Bákan náà a tún tẹ̀síwájú. We proceed. Bákan náà Again, ẹ jẹ́ ká lọ sínú ìwé Òwe orí kẹta. let's go to the book of Proverbs chapter 3, Ẹ jẹ́ kán kà á láti ẹsẹ̀ kẹtàlá dé ìkẹẹ̀ẹ́dógún. from verses 13 to 15. Ẹgbẹ́ bí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí ṣe jáde. Ìbùkún ni fún ọkùnrin náà tí ó wá ọgbọ́n rí, Happy is the man that found wisdom, àti ọkùnrin náà tí ó gba òye. and the man that got understanding. Nítorí tí ọwọ́ rẹ̀ ju ọwọ́ fàdákà lọ. Owó. For Nítorí- the Hallelujah. Lẹ́bùn bí táwa yìí, a gbọ́dọ̀ máa pe ọwọ́. Nítorí tí owó rẹ̀ ju fàdákà lọ. Owó ni kì í ṣe ọwọ́. Please. Nítorí tí owó rẹ̀ ju owó fàdákà lọ. For the merchandise of it is better than the merchandise of silver, Èrè rẹ̀ sì ju ti wúrà dáradára lọ. and the gain therefore than fine gold. Ó ṣe iyebíye ju iyùn lọ. She is more precious than rubies, Àti ohun gbogbo tí ìwọ lè fẹ́. and all the things thou can desire Kò sí èyí tí a lè fi wé. are not to be compared unto her. Amen. Amen. Bàbá màmá, Sasamas, àṣírí ọgbọ́n the secret of wisdom, òun lè rí yẹn. you've seen. Tí í ṣe àṣírí ọlá Ọlọ́run. That is the secret of God's wealth. Ó ní bí ìwọ bá wá ọgbọ́n rí That if you seek wisdom tó o sì gbà á mọ́ra. and you admire it, Torí pé iye rẹ̀ because it's what? ó ju wúrà àti fàdákà fúnra rẹ̀ lọ. It's more than silver and gold. Torí pé ọgbọ́n sọ ní di ọlọ́rọ̀. Because wisdom gives one riches. Tá a bá sọ nípa ọgbọ́n, When we are talking of wisdom, bí ẹ bá lè ṣe àwárí rẹ̀, if one can search find this, á ran ìrìn àjò iye rẹ̀ lọ́wọ́ láti gbé ìgbésí ayé ìrọ̀rùn. it will aid your journey to live a peaceful life. Ó máa ń sọ ènìyàn di ẹni àpésìn láàrin àwùjọ gẹ́gẹ́ bí o ṣe sọ síwájú. It turns one to the person people bow for. Ohunkóhun tí èèyàn bá ṣe nínú ayé yìí, Whatsoever thing one is doing in life, tí ọgbọ́n Ọlọ́run bá ti kún ìrìn àjò yẹn lọ́wọ́, if the wisdom of God dwells with that person, èèyàn gbọ́dọ̀ ta àwọn ènìyàn yọ. one must get through. Wá ta àwọn ẹlẹgbẹ́ rẹ̀ You yọ. will triumph more than your peers Nínú ohun tí ò ń ṣe yẹn, in all your do's. ìyá wa sọ ẹ́ di ọlọ́rọ̀. This will not give you riches. Á pe ọlà pàgọ́ tì ọ́. It will not make wealth to dwell with Ibi you. tí ọgbọ́n Ọlọ́run bá gbé wà, Because anywhere there is God's wisdom, ibẹ̀ ni ìbùkún Ọlọ́run ń pàgọ́ sí. that's where the blessing of God Ìdí dwells. ta fi nílò ọgbọ́n ní ohunkóhun tí a bá fẹ́ ṣe That's the láyé reason yìí. we need wisdom in anything we are doing in Nítorí life. ìdí èyí, For this ẹ reason, jẹ́ ká máa ṣàfẹ́rí ọgbọ́n. let's seek for wisdom. Olùrànlọ́wọ́ ọlà ni. Because it's the helpmate of wealth. Olùrànlọ́wọ́ ọlà ni. It's the helpmate of wealth. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ di ọlọ́rọ̀ àti ọlọ́là nínú ayé yìí. So many people, they want to be blessed in life. Tí wọn ò dẹ̀ bìkítà fún ọgbọ́n àbí òye. They don't even take to seek the wisdom serious, Láti ní àbí láti mọ̀ á. to have or to know. Ẹ̀rí pé nígbà tán bá rí ọ̀rọ̀ yẹn gangan. You will see that when they later acquire the Ọ̀rọ̀ riches, yá kò lọ bí ìjẹ́ mọ́ wọn lọ́wọ́. this one will just fly away as feather. Wọn ò ní ọ̀rọ̀ yìí ò ní pẹ́ fi ayé wọn sílẹ̀. That riches will not stay long with them. Wọn ò tẹ̀ ní mọ nílò rẹ̀. They won't even know its value Tí what. ọgbọ́n bá ń gbé inú ayé ènìyàn. But when the wisdom dwells with one, Nígbà tí ọ̀rọ̀ bá dé. when the riches
comes. ọgbọ́n náà ló máa sọ fún ẹ pé ṣe báyìí ṣe báyìí. It is wisdom that will direct you. ẹ má gbàgbé Don't forget. ọrọ̀ ó ní ìyẹ́. The riches it has feather. ó lè fò lọ níbi ìgbàkigbà tí ó bá wù ú. It can fly away anytime it likes. ṣùgbọ́n tí ọgbọ́n bá ń gbẹnu ayé ni. But when wisdom dwells with one, ìyá ọmọ tó ṣe máa tọ́jú àwọn nǹkan yẹn. one will know how to take care of those things. bí a rẹ̀ ṣe ń lo ọgbọ́n lórí ìdáwọ́lé ìrìnàjò ayé wa. As we are putting that wisdom through over our endeavors, ọlá ọlọ́run àti ọlá rẹ̀ yẹn gẹ́gẹ́. the wisdom of God and His wealth kò ní fi ayé wa sílẹ̀. will not depart our lives. bákan náà ẹ jẹ́ ká wo Psalm 112. Let's read the book of Psalms 112, ẹsẹ̀ kìíní dé ìkẹta. verses 1 to 3. ẹ gbọ́ bí ìwé mọ́ ẹ̀ sí wí. ẹ máa yin olúwa. Praise to the Lord. ìbùkún ní fún ẹni tí ó bẹ̀rù olúwa. Blessed is the man that fears the Lord, tí inú rẹ̀ dùn jọjọ sí òfin rẹ̀. that delighteth greatly in His commandments. irú ọmọ rẹ̀ yóò lágbára ní ayé. His seed shall be mighty upon the earth. ìran ẹni dídúró ṣinṣin ilẹ̀ a ó bùkún fún. The generation of the upright shall be blessed. ọlá àti ọrọ̀ rẹ̀ yóò wà ní ilé rẹ̀. Wealth and riches shall be in his house, òdodo rẹ̀ sì dúró láéláé. and his righteousness endureth forever. Amen. Amen. tí ẹ bá tún wo àkọsílẹ̀ ọba Dáfídì yìí If you look at the write-up of this King David nínú ìwé ní Sáàmù in the book of Psalms, gẹ́gẹ́ bí wọ́n ṣe kà á. as has been read, ó ní ẹ máa yin Olúwa. he said, "Oh, you praise the Lord. ìbùkún ní fẹ́ni tó bẹ̀rù Olúwa. Blessed is the man that fears God, tínú rẹ̀ fi ń dùn jọjọ sí òfin rẹ̀. that delight greatly in his commandments." nígbà tó di ẹsẹ̀ kejì yẹn. When you get to verses 2, ó ní irú ọmọ rẹ̀ yóò lágbára ní ayé. he said, "His seed shall be mighty upon the earth, ìran àwọn tí ó dúró ṣinṣin ni a ó bùkún fún. and the generation of the upright shall be blessed." nígbà tó di ẹsẹ̀ kẹta. When you get to verses 3, ó ní ọlá àti ọrọ̀ yóò wà ní ilé rẹ̀. he said, "Wealth and riches shall be in his house, òdodo rẹ̀ yóò sì dúró láéláé. and his righteousness shall endure it forever." màmá Sasama, àṣírí kẹta nìyẹn. that is his first secret. ó ní ká ní ìbẹ̀rù Ọlọ́run. That means we should have the fear of ní God. ìgbà tí ìbẹ̀rù Ọlọ́run bá bẹnu ayé ni. When the fear of God is in one's life, èyàn á di alábùkún fún. one will be blessed, torí pé àwọn tí yóò bá bẹ̀rù Ọlọ́run. because those that fear God, Olúwa ń pín ìpín àánú rẹ̀. that God give the portion of His àwọn mercy. kan ní Ọlọ́run máa ń wárí. These are the ones that the mercy of God àwọn serves. ní Ọlọ́run máa ń tètè kọjú sí ṣe lóore. These are the set of people God's favor. Ọlọ́run kì í kájú kò lára rú àwọn èdè tó ní ìbẹ̀rù rẹ̀. God will not take His eyes over them, torí pé kò ní fẹ́ kí wọ́n rí ìpọ́njú. because He won't want them for affliction. ó máa ń dáàbò bò He wọ́n. protects them a sì máa gbé wọn lékè. and He exalts them. ìyẹn nìkan kọ́ o. That's not ó ní alone. irú ọmọ wọn yóò di alágbára ní ayé. He said their seed shall be mighty. ìyẹn ni pé ọlà yẹn kò ní dúró lórí àwọn nìkan. That means the wealth will not be limited on them Nítorí alone, ìbẹ̀rù Ọlọ́run. because they have the fear of àwọn God. ọmọ wọn náà tún jogún ọlà yìí. Their seed will even inherit this wealth nípasẹ̀ ìbẹ̀rù Ọlọ́run tí òbí wọn ní. by the virtue of God's fearing of their parents. oore ọ̀fẹ́ yẹn àwọn ọmọ tó ti ara àwọn òbí tó bẹ̀rù Ọlọ́run yẹn wọ́n á tún jẹ àǹfààní yẹn bákan náà. Because that grace will be transferred to their children. ìyẹn àwọn tó dúró ṣinṣin That means the upright nínú one ìbẹ̀rù Ọlọ́run. in the fear of ó God. ní àwọn ńlá ó bùkún fún. They said they shall be blessed. ìyẹn ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run. That is the divine blessing. tí Ọlọ́run bá bùkún fún ènìyàn. If God blesses one, bí ẹ̀mí Olúwa ti ń bẹ. and the Spirit leaveth, májẹ̀mú ìṣẹ́ covenant of lack àbí òṣì or of poverty kò lè bá pàgọ́ láíláí. will never dwell with them. kò lè ná kankan kó tó rí kan. They won't spend all before they found. àṣírí àwọn tí ó ní ìbẹ̀rù Ọlọ́run kì í tú. The secret of those that have the fear of God will never be exposed. take my word seriously. Ẹ gba ọ̀rọ̀ mi ní òkodoro. òdodo ni eléyìí. It's very fact. ẹni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run ní tòótọ́. Anybody that have the fear of God, áńgẹ́lì òsì kì í wọlé tọ̀ wọ́n. angel of wretchedness will never be there. èmi ò rí bó ṣe fẹ́ burú tó. I've never seen how it might be ludicrous. ti májẹ̀mú ọ̀dá kì í gba ẹni ọ̀nà ilé wọn kọjá. Covenant of lack will never walk through their tó dwelling bá kù place. díẹ̀ kí ìṣẹ́ wọlé tọ̀ wọ́n. When it comes to a little for that thing to Ọlọ́run come máa to ń gbé them, àánú dìde fún àwọn ènìyàn God bẹ́ẹ̀. reverse mercy on them. nítorí náà wọ́n tó ń wọ̀ mí. For this reason, you viewers, tí wọn náà bá fẹ́ ní ọlá Ọlọ́run. if you want to have the wealth of God, ìdí àṣírí ọlọ Olódùmarè. this is the secret of the wealth of God. a ti sọ fún wa. We've been told a gbọ́dọ̀ jẹ́ alákíkanjú. we must be industrious. a nílò ọgbọ́n àti oore ọ̀fẹ́ Ọlọ́run. We need wisdom and the grace of bákan náà God. a gbọ́dọ̀ jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run. And we happen to be the one that fear nígbà yẹn God. gangan Then, ni ọlọ Ọlọ́run yóò pàgọ́ tì wá. that's when the wealth of God will dwell with bí us. a ṣe ń ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. As we are having the fear of God in our lives, ògo Ọlọ́run àti ẹwà Ọlọ́run the glory of God and His yóò beauty fara nínú ayé wa. will manifest in our lives. bákan náà Again, ẹ wo Àìsáyà 58. let's read the book of Isaiah chapter 58, kẹwàá àti kọkànlá. verses 10 and 11. ẹ gbọ́ bí ìwé mímọ́ ẹ̀ ṣe wí. bí o bá fa ọkàn rẹ jáde fún ẹni tí ebi ń pa. And if thou draw out your heart to the hungry, tí o sì tẹ́ ọkàn tí à ń pọ́n lójú lọ́rùn. and satisfy the afflicted souls,
Nígbà náà ni ìmọ́lẹ̀ rẹ yóò sì là nínú òkùnkùn. Then your light rise in obscurity, Àti òkùnkùn rẹ bí ọ̀sán gangan. and your darkness as noonday. Olúwa yóò máa tọ́ ọ ní ìgbà gbogbo. And the Lord shall guide you continually, Yóò sì tẹ́ ọkàn rẹ lọ́rùn ní ibi gbígbẹ. and satisfy your soul in drought, Yóò sì mú egungun rẹ sanra. and make fat your bone. Ìwọ ó sì dàbí ọgbà tí à ń bomi rin. And you shall be like a watered garden, Àti bí ìsun omi tí omi rẹ̀ kì í tán. and like a spring of water whose water fails not. amen. Amen. gbogbo bíkíbi tí ẹ ti ń wò wá. Anywhere you have in us, èyí jẹ́ ìmọ́lẹ̀ agbára láti ọ̀dọ̀ Ọlọ́run wá. this is a powerful light from God. à ń sọ nípa àṣírí ọlà láti ọ̀dọ̀ Ọlọ́run wá. We are talking of the secret of God from God. ẹ gbọ́ bí wọ́n ṣe kà nínú ìwé Àìsáyà yẹn. Listen to how it has been read in the scripture of ó ní Isaiah. bí ìwọ bá fa ọkàn rẹ jáde fún ẹni tí ebi ń pa. That if you draw out your souls to the hungry, tó sì tẹ ọkàn tí a pọ́n lójú lọ́rùn. and you satisfy the hungry afflicted soul, ní ìgbà náà ni ìmọ́lẹ̀ rẹ yóò là nínú òkùnkùn. then your light shall shine in obscurity, àti òkùnkùn rẹ yẹn gangan á dàbí ọ̀sán gangan. and that your dark shall be like noonday. arákùnrin àti arábìnrin. Brethren, men and women, èyí jẹ́ àṣírí ọlà láti ọ̀dọ̀ Ọlọ́run wá. this is the secret of wealth from God. bí a bá lè máa fún àwọn tí ó ṣaláìní. If we can give to the needy, kájọ́ ò ní gbọ́wọ́ fún àwọn tí ebi ń pa. that intercedes for the hungry, èyí á ran Ọlọ́run lọ́wọ́ láti kún iṣẹ́ wa fún ìgbé lọ síbi gíga. this will aid God to take us to the next èyí level. á jẹ́ kí Ọlọ́run kó sọ wá di alábùkún fún. This will make God to bless us. nígbà tó di ẹsẹ̀ kọkànlá. When you get to verse ó 11, ní Olúwa yóò sì máa tọ́ ọ he said, God shall teach you ní ìgbà gbogbo. continually, yóò sì tẹ ọkàn rẹ lọ́rùn and it shall satisfy your ní soul ibi gbígbẹ. in drought, yóò sì mú egungun rẹ sanra. and make fat your bone, ìwọ yóò sì dàbí ọgbà tí à ń bomi rin. and you shall be like a watered garden. I love that. Mo fẹ́ràn èyí. arákùnrin àti arábìnrin. Brethren, men and women, àṣírí ọlà nìyí. that is the secret of wealth. bí a bá mọ bí a ṣe ń pín fún ni. If you know how to give, ṣẹ́rẹ́ àwọn tó ń ran àwọn èèyàn lọ́wọ́ yẹn. you see those people that help others. àwọn yẹn gangan lọ́lọ́run ń wá These are the set of people God is láti looking for, kún wọn lọ́wọ́, to help, láti máa bùkún fún wọn. to bless, torí pé Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ fún ara rẹ̀ because God himself will never descend. láti lọ fún àwọn tí ebi ń pa ní oúnjẹ. So go give the hungry food. àwọn kan wà tí Ọlọ́run ti fún ní díẹ̀. There are some people God has blessed with nínú little. díẹ̀ yẹn gangan I'm out of that tí ẹ little bá fi ń ran àwọn tí ò ní lọ́wọ́. that you are helping those that doesn't èyí have. gangan nínú Ọlọ́run yóò dùn. That's when God will be delighted. Mo ti rí àwọn tí mo lè máa lò That I've seen those I láti can máa use ràn àwọn aláìní lọ́wọ́. to help the needy, báyìí Ọlọ́run á tún máa bùkún fún wa. and God will bless them. Olúwa God, ó ní yóò máa tọ́ ní ìgbà gbogbo. He shall lead you yóò continually sì tẹ ọkàn irú ìran èèyàn bẹ́ẹ̀ and lọ́rùn. satisfy the soul of such bàbá person. màmá Sasama, bí o bá fẹ́ ní ọlá if you want to have wealth, tí o sì fẹ́ ní ọlà if you want to establish it, ẹ jẹ́ ká jẹ́ni tó ń pín fún ni. let's learn the habit of giving. nígbà tá a bá ń pín fún àwọn ẹlòmíràn When we give to others, báyìí ni Ọlọ́run á sọ wá di alábùkún fún. and God will bless us. yóò sì dára fún wa lórúkọ It shall be Jésù. well with us in Jesus' ní name. báyìí Now, a fẹ́ dókè lọ́hùn ná we are going on break láti now lọ wo àwọn program tá a ní to check our weekdays program láàrin ọ̀sẹ̀ àti ọjọ́ ìsinmi. in weekdays and Sabbath. à ń padà bọ̀. We will be back. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. God bless you all. We believe that you have been blessed with that word you've listened to from our spiritual man of God for this generation. May you be blessed and remain blessed eternal in Jesus' name. This is the medium and the session we give our announcement. On every Sundays from 9 a.m. to 10 a.m. we observe our Sunday school session. From 10 a.m. to 1:30 p.m. we observe our glorious service session. On every Tuesday, we do our evangelism. Our evangelism starts from 4 p.m. to 6 p.m. when we go into the world to preach the gospel further. On Wednesday, we have our program here. It's a prayer power pack session that we task to be hours of mercy. This starts from 9 a.m. to 12 p.m. After this 12 p.m., we have our counseling session, whereby you have been privileged and opportunity to see our spiritual man of God for anything that may be troubling your heart. Maybe you dreamt, you didn't understand the interpretation to the dream. Just come before him and he will give you divine interpretations to your dream. On every Thursdays,
we have our prayer, we have our Bible study session. Our Bible study session is starting from 5 p.m. to 6 p.m. May you be blessed as you come in Jesus' name. Amen. On every Fridays, we have our combined video session. Our combined video session starts from 12 a.m. to 3:30 a.m. When you come, your life will never remain the same in Jesus' name. Likewise, on that Friday as well, our choristers, they have their practice section in which they do to prepare themselves adequately ahead Sunday service. As you join us in all these following weekday service, your life will never remain the same in Jesus' name. Remain blessed, remain fruitful, remain in all good aspects of life in Jesus' name. God bless you all. Padà sórí ètò wákàtí ìgbàlà. You welcome back to this program, Hour of Salvation. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu àwọn brọ́dà wa We yìí. have heard it from our brother. Bí ìrìnàjò wa láàrin ọ̀sẹ̀ àtọjọ́ mi ṣe rí. How our weekday journey looks Àwọn iṣẹ́ ìsìn wa láàrin ọ̀sẹ̀. and our weekday service. Bí ó ṣe lọ náà lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn. That's how it goes. Ẹ jẹ́ ká fi ọkàn sí. Let's put our mind on Tẹ́ this. bá ní àwọn ìbéèrè kan tàbí If ìkejì, you have one question or the other, ẹ lè pè wá lórí aago. you can call us on our mobile Ẹ ti number. máa rí nísàlẹ̀ screen You yẹn. will have been seeing it displayed under the Bí screen. àwọn àdírẹ́sì wa àti nọ́mbà wa. In accordance to our address and Ẹ number, pè wá ní ìgbàkúùgbà. you can call us anytime. Ẹ ó bá Ọlọ́run pàdé. You will see God. A ò dẹ̀ níwà bákan náà. Amen. Ní orúkọ Jésù. Amen. Ní báyìí, Now, ẹ jẹ́ ká gbé omi àti òróró wa let's place our water and oil síwájú tẹlifíṣàn yẹn before our TV set, nígbà tá ó tẹríba fún àdúrà. while we shall bow for prayer. Àpáta ayérayé Ọlọ́run alágbára. Jehovah. Ayérayé Ọlọ́run Olódùmarè. Jehovah. A ti fi ọ̀rọ̀ ìmọ́lẹ̀ rẹ̀ a ti tàn fún wọn. Oh yes. Wọ́n sì ti gbà á. Oh yes. Bàbá jẹ́ kó ráyè nínú ayé wọn. Amen. Bí ọ̀rọ̀ yìí ṣe gba ti ọ̀tún wọn wọlé, wọ́n jẹ́ ó gba ti òsì jáde. Amen. Bí ọ̀rọ̀ náà mú wọn lára dá. Amen. Àwọn kan ti fi ìgbàgbọ́ gbé omi àti òróró wọn They have sílẹ̀. placed their water and oil with faith. Ọlọ́run májẹ̀mú. God of covenant, Ẹ darapọ̀ mọ́ omi yẹn Father, come indeed. láti fi mú wọn lára dá. Amen. Ẹ nawọ́ sínú òróró yẹn Amen. láti fi tú wọn sílẹ̀. Amen. Gbogbo ọkàn tí ayé dágúnlẹ̀ For every weary soul, tó wà nínú àọ̀sán ọjọ́ pípẹ́. they are being in great Bí wọ́n sickness. ṣe ń mu omi yẹn pẹ̀lú As they are ìgbàgbọ́, drinking that water with faith. ẹ fi gbé wọn dìde. Amen. Àwọn tó ń lo òróró wọn. For those applying the oil, Ọlọ́run májẹ̀mú. God of Wọ́n covenant, ṣe ń ta òróró yẹn sí ìṣẹ̀dá wọn. they are putting this on the Gbogbo head. ìkorò tó ti wọnú ayé For wọn lọ. every bitterness in their Ó yá life. kó fi ayé wọn sílẹ̀. Ó Amen. yá fi òróró yẹn sọ àgàndí ọlọ́mọ. Amen. Ẹ fi omi yẹn fi ṣàwòtán àwọn aláìsàn. Amen. Lẹ́yìn èyí má jẹ́ kán wà bákan náà má. Amen. Bákan náà gbàdúrà fún orílẹ̀-èdè. We pray for this Ẹ̀mí nation. mímọ́ o. Holy Ẹ Spirit. wá ṣàtúnṣe orílẹ̀-èdè yìí. Amen. Ara ni àwọn ènìyàn. People are Ọ̀dá wà ní Philippines. orílẹ̀-èdè Oh yìí. yes. Alákòóso ọ̀run ó yẹ wá gbàkóso ayé. Amen. Ẹ wá ṣe àtúnṣe ayé yìí. Amen. Ara ni àwọn ènìyàn. Oh yes. Ẹ wá mọ́ra tù wá. Amen. Ẹ gba gbogbo ògo. Amen. Ẹ la orílẹ̀-èdè kọjá Amen. fún àtúnṣe. Amen. Adúgbòtúpẹ́ ti gbọ́. Thank you, Lord. Jésù agbára wa. Mo Amen. ní kí hallelujah. Hallelujah. Bá mi yan ọbẹ̀ rí lálógo. Glory unto the Most Ẹ High. pàtẹ́wọ́ ńlá fún Jésù. Amen. Amen. Ọ̀rọ̀ Ọlọ́run náà ni a ti gbọ́ We yẹn. have heard the word of God. Ẹ jẹ́ ká di àwọn ọ̀rọ̀ yìí mú. Blessed on this Ó word. jẹ́ ìmọ́lẹ̀ tó lọ́wọ́ ní ká máa tàn It's láàrin the light ọ̀sẹ̀. God said we should share it. Ẹ má gbàgbé, Don't forget. orúkọ tèmi ò yí padà. My name changeth not. Orúkọ tèmi ni Pásítọ̀ Àmọ̀wó. My name is Pastor Bíní Amawo. Gbádébọ̀. Billy Gbadebo. Láti inú ìjọ májèmú tuntun Kérúbù àti Séráfù. From the New Covenant Church of Ìre Zion. gbogbo àgbáyé. For the Evangelical Church of Orí God. òkè ìgbàlà. Mountain of Èyí Salvation. tí a kalẹ̀ sí nọ́mbà 20 sáré dẹgbẹ́ We sí. started at 26 Atari Degbe Aṣáájú Street. ẹ̀sìn tó lóògbé Asajo Òròdú. Estate Olo de Bute Ibẹ̀ ni Korodu. Olúwa ti rán wa jáde. That's where God sent us from. Ibẹ̀ ni Olúwa ti rán wa jáde. That's where God sent us from. Torí ìdí èyí, For this reason, ní ọ̀sẹ̀ mìíràn tó ń bọ̀, in another weeks to come, ẹ bá wa pàdé join us lórí ìkànnì bákan náà. on this TV station Bí a ṣe ń pàdé, as we are meeting. ògo Ọlọ́run ò ní fi wá The sílẹ̀. glory of God will not depart Ẹ má us. gbàgbé, Don't forget, ẹ lè darapọ̀ mọ́ prógrámù yìí you can join this program nípa ìrànlọ́wọ́ yín, by your support, nípa àánú yín, with your mercy, nípa kíkún wa lọ́wọ́. with helping us. Ẹ lè jẹ́ alábàápín pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ You yìí can be a partaker to this láti spiritual fi work, ohunkóhun tí a bá ní láti fi ránṣẹ́ ìránṣẹ́ yẹn to lọ́wọ́. assist with any substance of Bí yours. ẹ̀dẹ̀ ṣe ń ṣe èyí, As you are doing this, àwa náà lè lọ sórí òkè láti fi àdúrà ràn wá lọ́wọ́. we can go on Monday to intercede Àwa for náà lè us. jókòó nínú àgọ́ Ọlọ́run láti máa fi àdúrà ránṣẹ́ We yín can lọ́wọ́. intercede for you. Mo dẹ̀ as well. gbàdúrà bẹ́ẹ̀ ṣe ń jẹ́ alábàápín ìṣẹ́ I ìránṣẹ́ pray yìí. as you are doing this, Ògo ẹwà Ọlọ́run the glory of God yóò máa farahàn nínú ayé will yín. manifest in your life. Níwà bákan náà You will máa. never remain the same. Má gbàgbé, Don't forget. gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ. Accept Jesus as Lord and Savior. Yóò sì dára fún ọ. It shall be well with you. Àlàáfíà. Peace.